Ìjọba parí òwe yìí bí a ò bá jẹun sẹ́yìn àwo. A jẹun síwájú. Ẹ jọba parí òwe yìí bí a ò bá jẹun sẹ́yìn àwo. Bá ò bá jẹun sẹ́yìn àwo. Béèyàn ò bá jẹun sẹ́yìn àwo kọ́. Tá ò bá jẹun sẹ́yìn àwo èèrà. Bá ò bá jẹun sẹ́yìn àwo èèrà ò lè ṣanwọ́. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Èèrà ò ní bò àbí? Èèrà ò ní bò. Ṣé correct? Stop it. Tá bá jẹun sẹ́yìn àwo. Tá bá jẹun sẹ́yìn àwo àkínyó. Ẹ jọba parí òwe yìí bí a ò bá jẹun sẹ́yìn àwo. Ọlánìdé o, mi mọ̀ pa ẹ̀. Bí a ò bá jẹun sẹ́yìn àwo. A lè láyìn àwo. Bí a ò bá jẹun sẹ́yìn àwo. Ebi ò lè pa ni. Bí a ò bá jẹun sẹ́yìn àwo. A lè rí dọ̀tí bẹ́ẹ̀. Bí a ò bá jẹun sẹ́yìn àwo. A máa faṣọ nù ni. Tí a bá ti jẹun sẹ́yìn àwo tó bá ti dọ̀tí, a máa jọ máa fi gbáǹdì. Ó máa neat. Stop it. Bí a ò bá jẹun sẹ́yìn àwo. Ebi ò lè pa ni. Bí a ò bá jẹun sẹ́yìn àwo. Tá bá jẹun sẹ́yìn àwo a lè yó àbí kí náà tún. Béèyàn ò bá jẹun sẹ́yìn àwo. Kò lè rí nǹkan dé bá. Ìjọba parí òwe yìí bí a ò bá jẹun sẹ́yìn àwo. Àwo mi abọ́ tí a ò bá jẹun sẹ́yìn àwo. Kébi má bàa pa ni. Bí a ò bá jẹun sẹ́yìn àwo. Tá bá jẹun sẹ́yìn àwo. A ní rí ohun dé bá o. Ìjọba parí òwe yìí bí a ò bá jẹun sẹ́yìn àwo. Ebi ò lè pa. Bí a ò bá jẹun sẹ́yìn àwo. Tá bá jẹun ẹ̀yìn àwo. Ẹ̀yìn àwo. Àwo túmọ̀ sí abọ́ bí a ò bá jẹun sẹ́yìn àwo. Tá bá jẹun sẹ́yìn àwo a jẹun sáàrin ẹ̀ ní. Ẹ ká jẹun sáàrin ẹ̀ nìyẹn àbí. God have mercy upon us. Èèrà kì í kun bẹ̀. A ò bá jẹun sẹ́yìn àwo. Ẹ̀wù mi ìmọ̀ yẹn má bínú sá. Má bàa jẹun sínú àwo. Bí a ò bá jẹun sẹ́yìn àwo. Bí a ò bá jẹun sẹ́yìn àwo. Ẹ bá ohun tán. Oúnjẹ ò lè dànù àbí. Àwo túmọ̀ sí abọ́ tí a bá wá jẹun sí ẹ̀yìn àwo. A lè rí pọ́n lánàá. Bí a ò bá jẹun sẹ́yìn àwo. Tá bá jẹun sẹ́yìn àwo. Mi ìgbówó yẹn rí o. Ẹ jọba parí òwe yìí bí a ò bá jẹun sẹ́yìn àwo. Mi ò mọ̀ yẹn o. Ẹ jọba parí òwe yìí bí a ò bá jẹun sẹ́yìn àwo. Ìlà oníbo bí tá a ti jẹun. Ẹ jọba parí òwe yìí bí a ò bá jẹun sẹ́yìn àwo. Bí a ò bá jẹun sẹ́yìn àwo. Àwo mi bí abọ́ tá fi ń jẹun. Bí a bá jẹun sẹ́yìn àwo. Mo ti gbọ́ yẹn rí bọ̀. Bí a bá jẹun sẹ́yìn àwo. Bí a bá jẹun sẹ́yìn àwo. Yorùbá yẹn. Bí a ò bá jẹun sẹ́yìn àwo. Bí a bá jẹun sẹ́yìn àwo. Èèrà ò lè débẹ̀. Bí a ò bá jẹun sẹ́yìn àwo. Èèrà ò lè gún bí tá a ti jẹun. Bí a ò bá jẹun sẹ́yìn àwo. Ẹ̀yin náà ti gbọ́ oníkálukú bó ṣe ń sọ ọ́ lọ́dọ̀ tiwọn. Ṣùgbọ́n kí ni ìparí òwe yẹn? Bí a ò bá jẹun sẹ́yìn àwo. Kí n tó sọ parí ẹ̀, ẹ kọ́kọ́ bá a lọ sórí YouTube wa yẹn. Ẹ subscribe sí lórí Bembeyeke Comedy. Ẹ tẹ notification bell option all. Ẹ wá share fáwọn ẹlòmíì. Ẹ jẹ́ kí n mọ̀ pé Bembeyeke Comedy ó yàtọ̀ pátápátá. Bí a ò bá jẹun sẹ́yìn àwo. Kí ni ìparí òwe yẹn? Ìparí rẹ̀ rèé. Bí a ò bá jẹun sẹ́yìn àwo. Èèrà ò lè rin ibi tá a ti jẹun. Bí a ò bá jẹun sẹ́yìn àwo. Èèrà ò lè rin ibi tá a ti jẹun. Ìyẹn ni wípé kò sí ìṣòro kan láyé yìí tó lè débẹ̀ dá tí ò ní nǹkan tó fà á. Gbogbo ìṣòro láyé yìí, gbogbo nǹkan láyé yìí tó bá wáyé fẹ́ dá tó jẹ́ ìṣòro, ó ní tó bí ìṣòro yẹn. Ìyẹn ni wípé
àwọn bàbá máa ń sọ wọ́n lè fi pa òwe fẹ́nìkan pé ìṣòro yẹn dé ló wá ń rí ìṣòro yẹn gẹ́gẹ́ bíi pé ó kàn déédé dé. Ó ní nǹkan tó fà á, wọ́n wá sọ pé bí a ò bá jẹun sẹ́yìn àwo, èèrà kò lè rìn ibi tá a ti jẹun. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe la fi ń wá. Ó yá, ẹ subscribe sí bẹ́ẹ̀ ṣe ń subscribe sí yẹn, kẹ́ sì share fáwọn ẹlòmíì. Ẹ lọ sí comment section yẹn kẹ́ jẹ́ ká jọ pàdé. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Bẹ́mbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Mo mọ̀ pé ẹ ti wò ó lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́. Ó yá, ẹ máa share fídíò yẹn fáwọn ẹlòmíì lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́.